ọmọ onílẹ̀ fẹ́ ló lẹ̀ Odùduwà. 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 Yorùbá nation ti dé o. Ó ti dé. Odùduwà. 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 Òmìnira fún tẹrú tọmọ. Odùduwà. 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 Ẹ jẹ́ ká jọ gbé lárugẹ. Obìnrin gbé kọ́kùnrin jẹun. Onílé gbé kálejò. Ọmọdé gbé kágbàlagbà gbé. Ìtura bá lè dé bá wa o. Òmìnira tó ń bọ̀ lọ́nà yìí. Ó máa ṣojú ẹ̀mí ìmọ̀ o. Gbogbo Yorùbá lápapọ̀. Ẹ jẹ́ ká jọ gbé lárugẹ. Láti London ní Amẹ́ríkà, Canada títí dé Germany. Ọlọ́mọdé wọ gbogbo ọmọ Yorùbá o. Kẹ́sàn wọ́pọ̀ ká gbé lárugẹ. Odùduwà. Odùduwà. Yorùbá nation ti dé o. Òmìnira fún tẹrú tọmọ. Ẹ jẹ́ ká jọ gbé lárugẹ. Tábàárẹ̀ ní lérí lẹ́ka o. Tó sọ pé kò ní ṣe é ṣe o. Ogun ọ̀run mẹ́lò wọn kò lè bámbám. Ọlọ́run Olódùmarè ọba òmìnira. Gbogbo ẹni tó wà níbi ọ̀tẹ̀ àti gbogbo ẹni tó wà níbi àbòsí. Ẹ jáwọ́ pẹ̀kẹ́ má bá jìyà. Òmìnira ti dé bẹ́ẹ̀ kọ́. Òjò ti pa púpọ̀ ṣe bọ́jọ́ ti pẹ́. Ibo lẹ fojú sí nígbà tí Welcome to Yoruba Kingdom TV, built by passion. Ẹ kú ojúmọ́ ọ̀dẹ̀ òdùnbí ojúmọ́ ire ló mọ́ wa lónìí o lágbára lọ́wọ́ Olódùmarè ẹ ní tẹ̀lẹ̀ níbi tó ti gbẹ́ lójú gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ fún ìgbà àkọ́kọ́ mo kí ẹ káàbọ̀. Orúkọ mi ò yí padà ẹ̀rí pè mí lórúkọ tèmi ń jẹ́. Gbogbo ayé ló mọ̀ sí bàbá àròpọ̀ ire èmi a máa pé àyọkú òbí o lágbára lọ́wọ́ Olódùmarè ibi ò ní bá ẹnì kọ̀ọ̀kan wa ó ti dàṣẹ. Èyí tó bá jáde lẹ́nu mi lóru òní láàárọ̀ yìí ní wákàtí yìí lákòókò yìí kò ní padà sọ́dọ̀ mi láì jẹ́ pé ó ṣe èyí tí mo rán wọn. Mélòó lára mi ṣèbí kẹ́mi ó kàn sọ̀rọ̀ ká dáni wáyé kó fàṣẹ sí ìbéèrè ẹnu mi ni. Ó ti ní kí n ya ẹnu mi òun ó sì máa kún un. Ìlérí tó bá mi ṣe nu. Ẹ káàbọ̀ sórí ètò gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bínú mi ẹ ní rí ìbínú ayé o. Gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ràn mi lágbára lọ́wọ́ Olódùmarè ẹ ní tẹ́ ẹ ní tí ẹ ní bàjẹ́. Ẹ ṣàmì kẹ́ ẹ gbé tó àdúrà mi. Ìdí ni wípé ibikíbi tẹ́sẹ̀ yín bá tẹ̀ á gbà á ní ìní fún yín. Bẹ́ẹ̀ bá kọjú sí gúúsù ayé ìrọ̀rùn ni ó bá dé o. Bẹ́ẹ̀ bá kọjú sí ìlà oòrùn ara máa tù yín ni. Nítorí pé kí ni ibi pápá báyìí là ń bẹ́tu kókó báyìí lára ọ̀tá lè ẹ̀ ní ṣàìsàn. Òjòjò kì í ṣòwò kó mà nájà òjòjò ayé ò ní ṣe wá tọmọtọmọ. Èyí tí mo wí lónìí ti dàṣẹ. Ẹ bá mi pín ètò yìí. Wọ́n ń pe ìlú kan ní ilẹ̀ Íjíbítì. Ilẹ̀ Íjíbítì jẹ́ ìlú kan tó jẹ́ pé wọ́n kó àwọn ọmọ tí wọ́n ń pè lọ́mọ Ísírẹ́lì wọ́n kó wọn lẹ́rú ńjọ́ náà. Ṣé ẹ gbàgbé ẹ máa dé ilẹ̀ Íjíbítì.
ó gbọ́dọ̀ ronú ẹ̀ lẹ́ẹ̀mejì pé ṣé kí n máa lọ íjíbítì àbí kí n padà going back to Egypt. Ǹjẹ́ ṣé ó rọrùn, ṣé ó máa dáa, ṣé ó máa tutù máwọn tó fẹ́ lọ íjíbítì wọ̀nyí? Kí n máa ṣèdánimọ̀ fún yín, bàbá mi Michael Awẹ́, mo mọ Awẹ́ kan, ọ̀rẹ́ mi dáadáa, kábíyèsí, àjọ lọ iléèwé ìgbà náà tá a sì máa ń lo ṣòkòtò, ẹ mọ ṣòkòtò alágbèékọ́, àwọn ṣòkòtò tá a máa ṣe tó máa ń ní àgbékọ́, ó máa ṣe báyìí lẹ́yìn. Ṣé ẹ rántí? Awẹ́ lórúkọ ẹ̀ jẹ́, bàbá mi Awẹ́, mo kí yín o, ṣùgbọ́n àràbẹ́ pé òun kì í ṣe Michael, Tósìn Awẹ́ ló ń jẹ́, n ò lè gbàgbé, ọmọ náà níjàngbọ̀n pọ̀, èmi náà gan oníjàngbọ̀n, kábíyèsí Olódùmarè. Bọ́mọ rẹ bá ń ṣèjàngbọ̀n, ọgbọ́n Ọlọ́run ni ẹ bá lò fún o. Ibà bàbá mi, ibikíbi tẹ bá ti darapọ̀ mọ́ mi, ẹ kàn táìpù kẹ́ sọ wípé ibi tẹ ti darapọ̀ rí, kì í sì máa kí yín, ìjì burúkú ò ní wọlé yín, nítorí pé kí ni ọ̀rọ̀ bá tẹnu mi jáde kò ní padà sí ọ̀dọ̀ mi láì jẹ́ pé ó ṣe èyí tí mo rán wọn. Ìwọ tó láìkì ètò yìí, àbàwọ́n ayé ò ní lẹ̀ mọ́ ọ tọmọtọmọ. Ìwọ tó ò dẹ̀ láìkì ẹ̀ ò ní gbẹ̀gún. Bákan náà, ẹ̀yin tẹ́ ẹ pín, ayé ò ní pín yín lọ́wọ́ jẹ, òun ò ní pín yín líre jẹ. Lẹ́ẹ̀kan sí ọ̀dúndún yín rèé, ọmọ asọ̀dẹ̀dẹ̀rọ̀. Oǹdó líbà mi èyí bẹ àti bí mi yè. Oǹdó mẹ́ta ìlà mẹ́fà, ibẹ̀ wọ́n ti mú ajá náà ti mú ṣe asán pẹ̀lú efi àti tòmátì àti ata odó àti ata ìjọsìn. Wàá ata ní ata ìbò náà wè ní lọ́dọ̀mú, wàá ṣe gbọ̀ngbọ̀ngbọ̀n, wàá gé àlùbọ́sà, wàá ka fún un bẹ́ ajá, ajá gúnúgbà o, àwọn ajá yóò dàbí àgùntà, aka fún un bẹ́ akáṣepọ̀ṣẹ̀. Àsán original àsán ló bẹ́ fẹ́, ló bẹ̀rẹ̀ tó fẹ́ àsán ìkéègbè èyí fún, wàá jẹ sísun, wàá jẹ bíbọ̀, wàá tún jẹ ṣó yí ẹ bẹ́ẹ̀. Bó ti jẹ́ nù, ibi tí àmì ti wá nù, àyà kókó ọ̀nà kí ọmọ Oǹdó níbi tí ọjọ́ kan gùn, níbi tọ́jọ́ ti ń yọ, olùsílẹ̀ àmọ́ ti wá ìwà ẹ̀ máa dojú tiẹ̀, bá ń pín ètò yìí, ayé ò ní pín ẹ jẹ, lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ wò ó, ojú ẹrẹ́ kì í ṣeré rárá bí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀. Ìlú tí wọ́n ń pè ní Íjíbítì, àwọn tí wọ́n kó wọn lẹ́rú, ńlá, ó ṣeé ṣe kó jẹ́ pé a continue, nítorí pé ní ọ̀la mo tún lè wá, bọ́lọ́run bá fún mi lágbára, kọ́lọ́run má jẹ́ pé òkú ní sọ̀rọ̀, nítorí pé àwa kàn ń wí ni, tolúwa láṣẹ. Ilẹ̀ yìí tí wọ́n ń pè ní Íjíbítì yìí, gbogbo wa la mọ ìtàn yìí dáadáa, n ò ṣe lè máa kọ́ ọ nítorí pé bàbá Bible scholar lẹ́yìn jẹ́. Ṣùgbọ́n ǹjọ́ ẹ̀mí ni wípé báwo lọmọ Ísírẹ́lì ṣe dé Íjíbítì, báwo la ṣe bá àgbàdo nínú ejò, bó la ṣe bẹ̀rẹ̀ nínú ejò, ṣé ejò máa ń jèrè ni sí máa ń jẹ àgbàdo? Ìbéèrè tó yẹ ká béèrè lọ́wọ́ ara wa lélẹ́yìí. Ọ̀nà táwọn bá wọlé Íjíbítì, wọ́n pa ọmọkùnrin kan, wọ́n ń pòókọ ẹ̀ ní Jósẹ́fù, òun náà làwọn ẹ̀gbọ́n rẹ̀ tán tà, ojú rẹ̀ rí púpọ̀ ńgbà tí ó padà, tí ó kúrò níbi tí wọ́n tà á sí, wọ́n tà á sóko ẹrú nílé ọ̀gá rẹ̀. Ìyàwó ọ̀gá rẹ̀ rí pé kó bá òun ṣàṣepọ̀, ṣùgbọ́n ọmọ yìí ní kí náà ń pè é, ìkórani ní ìjánu tó pọ̀, ìtàn pè ní discipline. Ó ní rárá, èmi ò ní ṣẹ̀ kí n wá ṣẹ̀ sólódùmarè. Ìyá obìnrin gbọ́n pọ̀, ẹ̀yin ìyá wa ìbà, mo ṣe bá o, òṣùbà rẹ̀ o, ẹ̀yin ìyá. Obìnrin yìí ṣàkóbá fọmọkùnrin náà, ṣùgbọ́n bọ́lọ́run bá ń ṣètò nǹkan, ó ń ṣètò ẹ̀. Ọmọkùnrin wọnú ẹ̀wọ̀n lọ tààràtà, bóyá wọnú ẹ̀wọ̀n, Ọlọ́run ń ṣàtúnṣe nǹkan lọ́wọ́. Ìgboro dàrú lókè nílẹ̀ Íjíbítì níjọ́ náà lọ́hùn-ún.
ọba làlá àlá ọba kò sẹ́ni tí ò tu fún un ṣé ẹ̀ ń dè é ohun tó wá ṣẹlẹ̀ ni wípé ta ni ó túmọ̀ àlá yìí ọkùnrin kan wà náwó òkè pé bàbá èmi rè ẹ má bínú mo ti ṣẹ̀ sọ́lọ́dùmarè ọmọkùnrin kan bẹ́nu ẹ̀wọ̀n ṣe é rántí ṣe é gbàgbé kábíyèsí Fáráò ṣe é gbàgbé ńgbà tí ẹ tì mí mọ́lẹ̀ pẹ̀lẹ́ kejì mi gbà náà lọ́hùn-ún olórí agbọ́tí àti olórí agbẹ́sẹ̀ ó túmọ̀ àláǹgbà náà fẹ́mi o ó sọ wípé a ó gbé orí agbọ́tí a ó gbé sínú àwo pọ̀kọ́ a gbé ìdànù ó túmọ̀ àlá fún mi bó ṣe sọ lẹ́sìn bú mi padà sípò ó ní ìrántí òun nígbà náà ó fi mí ṣègbẹ́kẹ̀lé ṣùgbọ́n mo disappoint ẹ nítorí pé èèyàn ni mí ìyẹn náà jẹ́ kó jẹ́ ẹ̀kọ́ fún wọn mọ̀mọ́ bó bá ń gbẹ́kẹ̀lé èèyàn láyé n ò wá ṣèwàásù níbí o mo fẹ́ mú ìtumọ̀ going back to Egypt mo fẹ́ mú jáde ni kí n tó wá sọ ìdí tí tọ́pìkì yìí fi jáde ẹ má ṣèbínú ẹ má ìpẹ́ ọ̀rọ̀ mi pọ̀ nítorí pé n ò ní pẹ́ lónìí rárá ẹ wo bísà ẹ wo bímọ ojú tẹ́ ẹ fi ń wò mí ò ní fọ́mọ yín lágbárí etí tẹ́ ẹ fi ń gbọ́ mi ò ní dímọ yín lágbárí lágbára lọ́wọ́ Olódùmarè ṣé ẹ bí sì ni àbẹ́ ẹ fẹ́ ṣàmì ṣé ẹ ń bínú orí ni lágbára lọ́wọ́ Olódùmarè ayé ò ní bínú ọmọ rẹ tògótògó èèyàn kì í sì bínú orí kó wá fi fìlà kó lọ fi rí dé dodo ṣé ẹ gbọ́ ohun tí mò ń wí ojú ò ní tì í nítorí pé ojú kì í tì náà lẹ́sà ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu mi tàṣẹ torótoró mo wá lálẹ́ yìí kábíyèsí Olódùmarè wo bí mo rí bàbá mi elédè mà pò ń bẹ̀ ìjì burúkú ò ní wọnú ilé yìí ẹ ṣàmì ẹ fi rarí ẹ fọwọ́ àdúrà rarí àṣẹ ń bọ́ lára mi Michael mo kì í dáadáa ojú ò ní tì yín o wọ́n ní láti Ṣágámù làwọn wà ẹ ní jábọ́ agbára lọ́wọ́ Ọlọ́run mo dúpẹ́ Michael awẹ́ ẹ ní jábọ́ ìyá mi Ìdòwú Owólabí ẹ káàbọ̀ ẹ ti jí nílẹ̀ London àwọn tó nífẹ̀ẹ́ mi nìwọ̀nyí wọ́n ti jí wọn ò fẹ́ jẹ́ kó ṣe mí nìkan lágbára lọ́wọ́ Olódùmarè ìyá mi Ìdòwú ẹ fọwọ́ àdúrà ẹ fi bárí ẹ ní gbòkú ọmọ sí lójijì àṣẹgùn mo kì í lónìí o ẹ wo bísà ẹ wo bí wọn mo ń bọ̀rọ̀ mi ń bọ̀ ó bá sọ wípé ẹ jọ̀wọ́ ẹ má dáríjì mi kábíyèsí ò lè jẹun ó ní èmi gẹ́gẹ́ bíi Fáráò apàṣẹ kàrá ẹ lọ mú ọmọkùnrin náà wá ṣùgbọ́n kíní kan ṣẹlẹ̀ kún ó tó mú Jósẹ́fù dáàfin aṣọ kan ń bẹ lọ́rùn ẹ̀ aṣọ ẹ̀wọ̀n aṣọ ìbànújẹ́ aṣọ ẹkún aṣọ òṣè aṣọ ẹlẹ́wọ̀n àti aṣọ ẹrú aṣọ ojú kan aṣọ paràìràì aṣọ àìníláárí ọjọ́ náà la gbà á lọ́rùn ẹ̀ ọjọ́ náà gẹrun orí burúkú kù lórí ẹ̀ ọjọ́ tí mò ń sọ yìí ló wẹ ìwé ayọ̀ ọjọ́ tí mò ń sọ yìí òun náà ló dáàfin ọjọ́ yìí kan náà ló ṣègbéyàwó ọjọ́ yìí kan náà lọ́jọ́ kankan yìí kan náà tọ́run bá ti ṣó sínú ọjọ́ yìí kan náà òun ló bọ́ba jẹun láàfin ọjọ́ yìí kan náà ló jòkó sọ́wọ́ ọ̀tún ọba ọjọ́ yìí kan náà òun náà pàṣẹ wípé yóò mọ n tó bá ti wí àṣẹgun ó di prime minister ilẹ̀ Íjíbítì fún ìgbà àkọ́kọ́ kí foreigner ó di prime minister wo bí màmá ìwọ tó o bá pín ètò yìí ibikíbi táwọn ọmọ rẹ bá dé láyé kò sẹ́nikẹ́ni tó máa lè dá wọn lọ́wọ́ kò ibi tẹ́sẹ̀ wọn bá tẹ̀ láyé a ó gbà á nìní fún wọn ó dàbí ẹni pé ọ̀rọ̀ tí mò ń sọ wọ́n rò pé bóyá mo wá ṣèsọjí àdúrà ní rárá ohun tí mò ń sọ ni wípé mo wà nú ẹ̀mí pẹ̀lú ohun tí mo fẹ́ sọ ọ̀rọ̀ tí n bá sọ lónìí ẹ lọ tú wò ẹ lọ yẹ̀ wò ẹ lẹ kú wò yẹ́bẹ́yẹ́bẹ́ ẹ rí wípé bẹ́ẹ̀ ti máa bá nìyẹn wo bí dáàdi àti mọ́mì ẹ bá mi sẹ́ǹdì ètò yìí sí èèyàn kan lágbára lọ́wọ́ Olódùmarè wọn ní sẹ́ǹdì ikú àti àrùn sí ọ wo bí sà ọmọkùnrin tí a porúkọ rẹ̀ ní Jósẹ́fù yìí àwọn ẹ̀gbọ́n rẹ̀ ti gbàgbé rẹ̀ bó ti ń ṣe nìyẹn ìyàn burúkú wa mú ní ìlú tí a ti gbé bí bàbá rẹ̀ bàbá wọn wá sọ pé wo bí ká tó kú tán ẹ lọ sí Íjíbítì mo gbọ́ pé ìyanu ti ń ṣẹlẹ̀ ńbẹ̀ láì kò mọ̀ wípé ọmọ rẹ̀ èyí tí wọ́n tà sóko ẹrú òun náà ní í ṣeun ìyanu náà wo bí sà gbogbo ibikíbi tí a bá ta ògo rẹ sí ògo rẹ máa padà wá bá ọláṣẹ Olódùmarè ibẹ̀ kọ́ mú lọ mi ò wá ṣèṣọjí ń bí sà ẹ listen attentively ohun tó ń ṣẹlẹ̀ ni wípé ńgbà tí bàbá rán àwọn ẹ̀gbọ́n ẹ̀ wá Jósẹ́fù ògbólógbò ọmọkùnrin ó wò wọ́n ẹ̀yin tẹ́ ẹ tà mí sóko ẹrú lélẹ́yìí ṣùgbọ́n Jósẹ́fù ò ránró dì í mọ́wọ́ ọ̀sìn mọ̀mọ́ ìwọ náà mọ̀ ránró ǹgbà tó yá Jósẹ́fù wá wò wọ́n dáadáa kò mọ bó ti ṣe ó wá rọra mú ẹnìkan ẹ lọ fi àwo jígí kan àbí bí àwo góòlù ẹ lọ fi sínú ẹ̀wù kan nù wọn ńgbà tí wọ́n ro oúnjẹ tí wọ́n sàn bẹ́ẹ̀ máa lọ Jósẹ́fù sọ pé ẹ wá ń bí ẹ ti jalè ẹ̀yin kínní ẹgẹgẹ bọ ẹ ti wá ná ẹ wá láti bí báyìí àbí ó dà ẹ bọ́ àyín lágbára lọ́wọ́ Olódùmarè nígbà tọ́mọ rẹ àti ìwọ tó o bá débi apàṣẹ àwọn ọ̀tá rẹ ò ní dá ọ mọ̀mọ́ kékeré ló pè é ni mo wá tòrótòró lónìí ni ẹ wo bí sà ńgbà tó wá ṣẹlẹ̀ ó wá pè wọ́n wọ̀ yàrá
ǹjẹ́ ẹ dá mi mọ̀ báyìí? Ẹ má bínú sá, jí nǹkan sá, ẹjọ́ ajálè sá, ṣùgbọ́n ní tí mo fẹ́ kó yé yín ni pé ó wá fira rẹ̀ hàn fún wọn. Lẹ́yìn ọ̀rẹyìn ẹ lọ pe bàbá yín mo fẹ́ rí, torí kò gbà wọ́n gbọ́ òrùpọ̀n ti pa bàbá, wọ́n wá pè wọ́n wá. Ó wá mú ìkan sílẹ̀ nítorí pé ó mọ̀ pé bàbá wọn ò lè ṣe kó mọ̀ rí yẹn, wọ́n wá pe bàbá wa. Bí bàbá ṣe dé ilẹ̀ Íjíbítì, gbogbo àwọn ẹbí táwọn ọmọ Ísírẹ́lì ṣe dé ilẹ̀ Íjíbítì ni mo sọ fún yín yẹn. Wọ́n wá ń gbèrú bẹ̀, wọ́n ń bímọ, wọ́n ń yè, wọ́n ń bọ́kùnrin, wọ́n ń yè, ṣùgbọ́n àwọn ọmọ Íjíbítì wọn ò bí ọkùnrin, àbíkú làwọn máa ń bí. Ẹ̀yin kọ́ yìí, àwọn ọmọ Ísírẹ́lì ń pọ̀, ṣùgbọ́n ẹni tó jẹ́ Fáráò ní àkókò èyí tí Jósẹ́fù jọba, ìyẹn ti kọjá lọ. Wo bí ọba kan máa kọjá tí ò ní dá Jósẹ́fù mọ̀ nílẹ̀ Nàìjíríà, ibi tí wọ́n mọ̀ ń lọ nìyẹn. Ẹ wo bí Bọ́lá Ahmed Tinubu, ọba kan ń bọ̀ tí ò ní dá Jósẹ́fù mọ̀. Ẹ wo bí bẹ́ẹ̀ ń bá fẹnu mi sọ̀rọ̀ fún yàn kó má kó dànù, bẹ́ẹ̀ ń bá fẹnu yìí gé obì fún Bọ́lá Ahmed Tinubu kó má jẹ́, ṣùgbọ́n ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lónìí ẹ pín ẹjọ́ dọ̀dọ̀ ẹ̀. Àṣẹ́ǹjì national anthem kò dá nǹkan kan lára ọmọ Nàìjíríà. Ẹ̀tanú tó lè sọ Ọbásanjọ́ ló jẹ́ kó o máa wò pé gbogbo ohun tó Ọbásanjọ́ bá ti ṣe kò séyìí tó máa dá lójú rẹ̀. Bó sì ti yẹ kó ṣe fún Ọbásanjọ́ nítorí pé Ọbásanjọ́ fún ara rẹ̀ gangan pàápàá ńgbà tó lọ tọ́lọ̀ ń fún ọ lórí ọ̀fẹ́ ńgbà àkọ́kọ́ ní 70s, odológun, odi kákáká, o tún padà wá president lẹ́ẹ̀kejì, o tún wá padà wá lẹ́lẹ́ẹ̀kejì again, ó dìgbà mẹ́ta, ó wá ń tún fẹ́ ìgbà kẹrin tá a pè ní third time nínú ìjọba alágbádá. Ǹjọ́ ẹ kó o ṣe ń gbà náà kẹ́ ẹ parí gbogbo ohun tí ẹ kẹ́ ẹ parí ẹ o, ṣùgbọ́n ibà kan mú un lọ lónìí. Bẹ́ẹ̀yàn bá ti wà tí ń bá ti ń ránrọ́, wàhálà tí ń bẹ̀ nù. Ẹ wo bí sà, ẹ̀bẹ̀ mo bẹ̀ yín, ẹ bá mi wọ ọgbọ́n ọ̀rọ̀ yìí, ibi tí ẹ bá ti wí pé opinion tí bàbá yìí sọ kò ń sọ̀rọ̀, ẹ jọ̀ọ́ ẹ fi ránṣẹ́ pé ẹ fẹ́ gbọ́. Ṣùgbọ́n ohun tí mo mọ̀ ni wípé ṣé ohun tó kàn ni pé ká padà sílẹ̀ Íjíbítì? Ìbéèrè tí mo fẹ́ béèrè nu. Àṣàmọ̀ mi láti ẹ̀kan, ńgbà téèyàn kù ní Íjíbítì tán ti fìyà jẹ, tó ń tà wọ́n sóko ẹrú, kéèyàn wá padà sílẹ̀ Íjíbítì ńgbà tán ti kọjá Òkun Pupa tá a ti kó wọn kó ń pò ẹrú, àwa ní ẹ padà sílẹ̀ Íjíbítì o. Ẹ wo bí sà, ẹ wo bí mà, ẹ mú orí nǹkan tó burú nínú arise o compatriot Nigeria, mú orí nǹkan tó burú ń bẹ̀. Bákan náà, gọ́dọ̀, mú orí nǹkan tó burú ń bẹ̀. Ṣùgbọ́n àwọn nǹkan kankan tí ò yé mi ni wípé ṣé n tó kàn, ṣé n tọrọ Nàìjíríà kàn ṣó ní national anthem? Èmi lè gọ̀, mo lè fẹnu họra, ṣùgbọ́n n tó yé mi, ẹ̀yin bàbá mi lédè màpó, ẹ fi yé mi o. Ṣé national anthem ló kàn? Tó bá sì jẹ́ pé ẹ mọ nǹkan tí ń bẹ díẹ̀ tírú wa yóò mọ̀, ẹ jọ̀ọ́ ẹ láyé wa. Láhàn mi oní bàtàǹkẹ́ lódùfẹ́, ìyẹn tí mo rò wípé ó kàn ní wípé Nàìjíríà ti bàjẹ́ kọjá ẹ wá lọ padà sí Íjíbítì, àwọn tó kó yín lẹ́rú, tán kó baba ńlá baba kú baba wa lẹ́rú. Ṣé ẹ rí Queen Elizabeth níbi tí ìyá mi Owólabí ń bẹ? Queen Elizabeth bá ẹjọ́ bọ̀run ṣèjẹ́ kó tó lọ. Kò sí ní tàn jí kó nílẹ̀ Áfíríkà. Àwọn ìlú búkú yẹn wọ́n gbé orin fún yín, ẹ wá padà sílẹ̀ Íjíbítì. Ègún àti èpè èyí tí wọ́n gbé kalẹ̀ fún yín tán pè nínú intense, ẹ wá tún wá lọ forí balẹ̀. Ẹ tiẹ̀ dúró náà, bẹ́ẹ̀ bá tiẹ̀ wá fẹ́ pààrọ̀ orin orílẹ̀-èdè, kí ló dé tẹ́ ẹ fi pe àwọn aráàlú jọ? Mi bẹ́ẹ̀ pé democracy lẹ́wà ni, ṣùgbọ́n ó bà mí nú jẹ́ lọ́pọ̀lọpọ̀ kí n gbọ́rọ̀ eléyìí, ó bà mí nú jẹ́. Ẹ wá wò ó, ní tó wá jẹ́ ìdójútì
tó fi jẹ́ ń sọ̀rọ̀ yìí màá fi fọ́nrán kan hàn yín bẹ́ẹ̀ bá ṣe gbọ́ òun ni kí ẹ fọkàn sí dáadáa. Fọ́nrán tí mo fẹ́ fi hàn yín yìí mo bẹ̀ yín ni o ẹ fọkàn sí dáadáa ẹ bá ń fetí gbọ́ dáadáa bó ṣe rí lójú gbogbo àjọ àgbáyé òun lélẹ́yìí bí n bá bẹ́ẹ̀yàn bá ní kéèyàn sọ pé òun báyìí ń ṣẹlẹ̀ ẹni lọ kẹ́rù ẹ̀ wá ní tí mo fẹ́ ṣe nù ó dà ẹ̀yà ṣe báyìí. Now let's talk about a new study, a study on gold smuggling from Africa. It was released earlier today. It says that in 2022, at least 435 tons of gold were smuggled out of Africa. 435 tons. That's more than 1 ton of gold every day. Do you know how much 435 tons of gold are worth? About $31 billion at today's rates. It's enough to wipe out the national debt of some of these African countries, but that much gold was illegally smuggled out of the continent in 2022. And this has been a growing trend. The amount of gold smuggled out of Africa doubled between 2012 and 2022. And where was it smuggled to? Reports say that the lion's share of the gold, about 47% of it, made its way to the United Arab Emirates, where it was reprocessed, rebranded, and reintroduced into the global gold supply. Our next report has the details. In 2022, the UAE was the world's third largest exporter of gold. The country exported gold worth $32.8 billion. All this without a single gold mine in the Emirati territory. So how did they export so much? Well, because they imported a lot more. Officially, $57.1 billion worth of gold. So it's a massive operation, where gold worth billions is imported, processed and then exported. The operation is so big that tracing some smuggled gold in that mix would be almost impossible. But the group called Swissaid has done just that. They went through the numbers, and made an astonishing claim that the UAE has been buying gold smuggled from Africa. So how does this work? The gold is smuggled. It gets refined and then the UAE exports it in Emirati packaging. The global gold market doesn't care about where the gold is from as far as importers are concerned. The gold has become Emirati. Its backstory is of no interest to the market. In 2022, about 435 tons of gold were smuggled out of Africa. That is gold worth about $35 billion today. Smuggled gold means no taxes or tariffs, so it doesn't benefit the African nation's development. Most of the smuggled gold came from artisanal mining, where people mine the gold instead of corporations. Now you could think artisanal mining sounds like a good thing. A way for the average person to benefit from a nation's resources. But it's not that ideal. These are small-scale, unregulated mines prone to accidents and deaths, and you also have artisanal mines operated by militant groups. They enslave innocents, force them to work in the artisanal gold mines. Then they sell the gold to buy weapons, and use those weapons to perpetuate the vicious cycle. This is prevalent in the Democratic Republic of Congo. In the war-torn East, where numerous groups vie for control. It's also common in Sudan, the country currently being torn apart by civil war. One of the warring factions is a paramilitary group known as the Rapid Support Forces. For all intents and purposes, the RSF is a private army, controlled by this man, Mohammed Hamdan Dagalo, also known as Hemeti. How does Hemeti pay his private army? With the proceeds from the gold mines he controls. All this gold could have been used to fuel Africa's growth, help the world's youngest continent progress. But instead, it is getting smuggled away. The common people aren't benefiting from Africa's vast resources. They are being used by warlords and militant groups to fund their own agendas. Africa deserves better.
Our next story is also from Africa. It's about Nigeria, the fourth largest economy on the continent. Yesterday was a momentous occasion. Nigeria's President Bola Tinubu celebrated 1 year in office. Well, that is not the momentous part, though. It's how he chose to celebrate that raised eyebrows. Yesterday, Tinubu changed Nigeria's national anthem. Or he changed it back to the original, depending on how you want to look at things. Nigeria gained independence from the British in 1960. At the time, they had a contest to decide the new national anthem, and the winner was Nigeria, We Hail Thee. It became the country's first anthem, but there was a small problem with it. The song was actually written by a British expatriate. So Nigeria's first anthem was created by a colonizer, which does seem a bit odd, but they kept it anyway for 18 years. After that, the anthem was changed to Arise, O Compatriots. This change happened during a military dictatorship. So the second anthem was questioned as well, but it managed to survive the scrutiny for about 46 years, until yesterday, when Tinubu and his government dropped it and brought back the colonizer's creation. Look at the timing now. The change coincides with Tinubu's first anniversary as president. Maybe he thought it was the best time to regress, or perhaps he needed a talking point, something controversial enough to distract the public. And if that was his plan, he seems to have succeeded. Some opposition politicians are outraged. This is Nigeria's former education minister. She criticized the inclusion of terms like native land and tribe. She feels they are pejoratives in 21st century Nigeria. A former senator put this up to highlight the government's misplaced priorities. He says, "We have a bacterial infection, but we opted for Prada fragrance instead of penicillin." Strong words. He said that Nigeria needs to focus on its economic and security issues. We highlighted a major security breach a few days ago when more than 150 people were abducted from a village in Nigeria. The kidnappers hit the same village twice in 2 days, and the authorities did nothing to prevent that. Now let's talk about a new study, a study on gold smuggling from Africa. It was released earlier today. It says àwọn èèyàn ń kú ní ìṣẹ́jú nílẹ̀ nàìjíríà. ẹ lọ ọdún kan ẹ lọ sẹlibréètì pípadà sí ilẹ̀ íjíbítì. ìpadà sí ilẹ̀ íjíbítì bí ìgbà téèyàn ń lọ fọwọ́ ara rẹ̀ fọ akú. bó ṣe rí lójú tèmi nù. opinion tèmi lèmi ń sọ. mo sì rò wípé mo lẹ́tọ̀ọ́ láti sọ̀rọ̀ ní tó máa ń ṣẹlẹ̀ lórí ilẹ̀ yorùbá tó kan yorùbá. ó sì wá jẹ́ nǹkan tó bani nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀ kírú ẹ̀gbọ́n kẹ́ ẹ máa ṣerú tẹ́ ẹ̀ ń ṣe nítorí ẹ̀tanú. ebi ń pààyàn. aláwọn ọmọ tí ń jó ní wòwò ní gbangba tí ì gbọ́. bẹ́ẹ̀ ń bá parọ́ ó dáa ẹni mò ń kúrò gbà náà. wọ́n ń jó nítorí 50,000. ngbà tí dickiness mi ń sọ fún mi lánàá mò ń sun ẹkún ni ní gbangba ní wòwò. wọ́n á wá sọ pé owó tí a fẹ́ kólẹ̀ yìí o 100,000 rèé, bẹ́ẹ̀ bá lè bára yín sùn bẹ́ẹ̀ ṣe ń jó yẹn ẹ gba 100,000. 100,000 èló ni 100,000 lówó ilẹ̀ Amẹ́ríkà, lówó ilẹ̀ Yúróòpù àbí lówó pound. ó bà mí nú jẹ́ púpọ̀ púpọ̀ kéèyàn ó máa ṣe. ńgbà tí mo wò lọ wò bọ̀ ohun tó yẹ ká ẹ ṣe kọ́ lẹ ṣe o lójú tèmi. ńgbà téèyàn bá bẹ lórí lóòótọ́ òkú ọkọ̀ náà wà lọ́wọ́ ẹ̀gbọ́n Tinubu. òkú ọkọ̀ ní ń bẹ lọ́wọ́ rẹ̀ tí ò lẹ́ńjìnì kò sì ní táyà, wọ́n sì gbélé lọ́wọ́. òun ló sì sọ pé òun ló kàn, lóòótọ́ ó sì ti kàn án nù. ṣùgbọ́n ẹ má gbàgbé ẹ̀gbọ́n ẹlẹ́ẹ̀lówó jọ̀ṣun
ìyàwó yín náà ní ẹ ò nílò owó Nàìjíríà ṣẹ́rí eléyìí tẹ́ ń sọ yìí àwọn tẹ́ ẹ kó yíra yín ká mú ò lè gbàgbé ó ti lé ní oṣù mọ́kànlá tí mo ti sọ̀rọ̀ yìí pé àwọn tẹ́ ẹ kó yíra yín ká òun ní kẹ́ ẹ bẹ̀ nítorí pé àwọn lọ̀tá rẹ̀ wọn ò ní sọ̀tọ̀ fún ọ àwa tá a bá ń sọ̀rọ̀ ní ìsìn àwa nílẹ̀kùn tó rínú tó ròde tá a mọ bí àwọn nǹkan ẹ gbọ́ sà bẹ́ẹ̀ta ẹ̀dú tí ẹ ló jalè tó kówó gbà náà ń bo lẹ bọ̀rọ̀ ẹ̀ dé àgbọ̀ nǹkan kan mọ́ ó ti di sóònù ẹ̀ kú ẹ kàn gbé distraction something kan jáde láti lè jẹ́ káwọn èèyàn rí nǹkan sọ ẹ wàá máa ṣiṣẹ́ ibi lọ ẹ ti gbàgbé ń tá ẹ sọ ká ẹ tó di president ní ẹ̀gbọ́n ṣé kí n play ẹ̀ fún yín ẹ̀gbọ́n nǹkan tẹ́ ẹ wí. Recruit 50 million youths into the army and take away from their recruitment source. What they will eat? Cassava, àgbàdo, corn in the morning, yam in the afternoon. It's growing here. You create demand and consumption. Recruit 50 million youths. What will they eat? Ǹjẹ́ sọ́ngbà náà ẹ sọ pé ẹ ó recruit national colonial master going back to Egypt ìyẹn kọ́ lẹ́gbẹ́ ẹ gbé wá ìgbékùgbé lẹ lọ gbé yìí o ìtumọ̀ rò wípé ẹ máa tiẹ̀ ṣe ní ọdún kan ní wípé ẹ kéde wípé devolution of power ẹ rí bára ṣe máa rọ ìlú yẹn wì ṣùgbọ́n nítorí ìgbéraga tí ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ ní egocentrics tí ń bẹ lọ́kàn yín òun náà ní ń bẹ lọ́kàn Ẹbọra Òwu tẹ́ ì ṣe tẹ́ ẹ fi jàjàjà bí àjàkú akátá in tó sì tún ṣe ọ̀nù pé ìwọ Ọbásanjọ́ in tó ṣe 1970 n ó dojú ẹ̀ bolẹ̀ in tí ń ṣe yín nù ìgbà mẹ́rin lọ́dún mẹ́rin máa pé ẹwẹ́ lẹ́yìn tí ń jójó ìyà lọ́sùn ẹ bá ti dorí àga báyìí nǹkan burúkú ìgò yẹn á wá bojú yín mọ́lẹ̀ ẹ máa ṣe gèrègèrè in tó yẹ ká ẹ bójú tó nílẹ̀ tí ń bẹ ńlẹ̀ ẹ ò bójú tó gèrègèrè lẹ́yìn ń ṣe kí o gèrègèrè ìhun lèmi pè é bí ẹ bá pé kì í ṣe gèrègèrè ẹ wò ó in tó yẹ kí Bọ́lá bójú tó lélẹ́yìí. What is this now? What is this now? What is this now? What is this now? What is this? Oh God, Holy Ghost fire devil! Jesus, what is this? Hey, Karim, stop! Stop, go there! Twice. Holy Ghost fire! Na custom be this. Na custom. No, sorry, no do. Sonny, no do. You do that. I get that. Can someone do that in your office? Can they do it in your office? Can they do it in their office?
Can they do it in your office? Can they do it in their office? Can someone do it in their office? Can they do it in their office? Collect all of them. Arrest him. Can they do it in their office? Come here. Kasim! Can they do that? Can they do what you did in your office? Can they do it in your office? Can they do it in your office? NY! Can they do it in your office? Twice you don't do. Can they do it in your office? They fit do it for their own office. When they enter here, come they beat people. Enter twice the office, they beat twice. Enter twice the office, they beat twice. They fit do it for their own office. Can they do it in their own office? Enter twice the office, they beat them. You use my phone now. Enter the office, they beat them. Another press office. Enter his office, they beat them. Another press office. He used knife for this man body. We just entered twice the office, come they beat the man. So what's happened? Tinta ẹ jẹ́ wo scorecard ẹ̀gbọ́n lọ́dún kan òkú iṣẹ́ ọmọ Tinubu òkú iṣẹ́ national anthem jìbìtì tó lọ gbọ́ wá Tinubu wọ̀n bá rẹ́ni bá ọ sọ̀rọ̀ akúkú mọ̀ mí mo fẹ́ràn yín pọ̀ nígbà táwọn èèyàn ní ikú dé òun ní irọ́ ọ̀kúkú kankan bí kò ṣe yìí mo lógbólógbó ni ọ́ ẹ wo scorecard tí Tinubu ní kí Tinubu ó tó wọlé wọ́n ń pe kinní kan ní sandini national anthem ẹ̀yìn ẹ̀rẹ́ lè lọ gbé padà sí 300 lọ́dún kan láàrin ọdún kan Tinubu ṣé ọ̀rẹ́ ni sọ fún ọ mo ń sọ fún ẹ pé àwọn tó kó tira ìkà wọ́n fẹ́ bókọ̀ rẹ jẹ́ ni wọ́n fẹ́ jẹ́ kí tiẹ̀ ó ta èyí tí ò jẹ́ ká sọ̀tọ̀ ọ̀rọ̀ fún ọ nu mo sì mọ̀ wípé Ọlọ́run tí ń bẹ yìí ó ju gbogbo wa lọ ẹnìkan ń bẹ ń jọ kínní Abíọ́lá ni wọ́n ń pò ó kọ ẹ̀ ó máa rí Concord airline Concord television Concord kìíní kan Concord kìíní kan gbà tí Abíọ́lá jáde láyé gbogbo Concord mọ́ Bọ́lá Ahmed Tinubu kò sí ní tẹ̀yàn ní láyé ṣé bàtà ló tún wà ní àbí fìlà lórí borí àbágbádá gbogbo ẹ̀ lọ́lọ́run ti ṣe fún ọ nǹkan ọ̀kan tó o lè ṣe fún Nàìjíríà ní power devolution kọ́ńkàlùkù lọ develop space ẹ̀ báyìí nítorí pé ọgbọ́n tó fi sọ pé subsidies tó ọ̀bẹ nìkan kan sọ ọgbọ́n tó fi sọ tí executive tó fi sáìní bíìlì pé ó yá ẹ jẹ́ kí àràṣọ kọ́pàṣọ kọ́ máa lọ́lú ẹ̀ kọ́básanjọ́ gbẹ̀yìn rádaràdà ẹ̀ sọ́hun maybe kò sí iṣẹ́ ẹ ti yá páàsì bíìlì ń pàràpàrà ó ti ṣe pàrà á jẹ́ pé ẹ lè sọ fún constitution 1999 pé tó ṣẹ́nu ayé wa tónù mo gbàgbọ́ nù ẹ o mo sì gbàgbọ́ pé ọ ṣe ọmọ akínyàn
subsidy is gone ó sọ fún constitution is gone n tó máa tẹ̀lé nu lágbára lọ́wọ́ ọlọ́run agbára rẹ̀ ò gbé mo ṣàdúrà fún ọ bọ́ ọ bá sì wù ọkọ mọ́ ṣàmì àdúrà wo bí sandini 300 kọ́ ọ tó débẹ̀ ìwọ ló sì gbé má gbàgbé o Bọ́lá má gbàgbé ìwọ lọ gbé Buhari débẹ̀ 300 ó ti di 1200 o pé àwọn tẹ́ ń bá ń ṣèjọba ò gbọ́ wọ́n ń pe kinní kan ní picnic tí rondo báyìí ó tiẹ̀ ti domi picnic tí mo rà ń gbà mo lọ léyìí omi lásán ní benue agolo ẹ̀gán tún dàbẹ́ pé ó kéré sí ẹ jọ ẹ̀yin tẹ́ ẹ darapọ̀ mọ́ mi bóyá mo parọ́ ẹ̀yin tẹ́ ẹ bá ń bẹ Nàìjíríà ẹ bá mi fàtẹ̀jíṣẹ́ ránṣẹ́ agolo ẹ̀ tún kéré omi lásán tẹ́lẹ̀ yóò kí pọ́pọ́pọ́ báyìí ni kọ́lọ̀ ń ṣàánú wa ẹ wo bí spaghetti kìíní tí ń dàbí aràn 300 kọ́ ọ tó débẹ̀ ní 1 year tó ń celebrate tó padà sí jìbìtì yìí spaghetti di 900 naira káàṣà ẹ yá lọ sọ́dọ̀ Mr. Ẹ̀wà dìríkà kan agolo dìríkà kan 350 naira ń gbà tó ọ débẹ̀ ó di 1100 àwọn kan tiẹ̀ pọ̀ ti ju bẹ́ẹ̀ ẹ̀gbọ́n gàárì kíní tó ń tó lòun ṣe é gbọ́ bàbá mi lédè mọ̀ pé ó ní mo rà á ní èwo lẹ rà á 600 last year bàbá wọn làwọn rà á ní 600 last year ẹ rí òun ni wọn kọ síbẹ̀ wọn ṣáà lè fi purọ́ èwo lẹ rà á 600 bàbá ẹ rí báyìí gàárì pàǹdì kan 800 ń kọ́ tó débẹ̀ gàárì tó jẹ́ pé oúnjẹ mẹ̀kúnnù ọ̀sọ́ di 2000 naira mílíìkì ni bàbá mi lòun rà ní 600 naira lọ́dún tó kọjá kábíyèsí olódùmarè kábíyèsí olódùmarè ó ti di 700 naira báyìí ẹ wò ó wọ́n ń pè kíní kan ní frozen fish wọ́n ní kí Bọ́lá Ahmed ó tó débẹ̀ 700 naira náà pé ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ tí wọ́n bá ń sọ̀rọ̀ yìí ó ti dogun o ó ti di mí eégún ó ti di 3000 naira ẹ̀gbọ́n ẹ ṣèyí tán o ẹ ṣèyí tán ẹ̀gbọ́n ìjà ṣe yìí èyí ọ̀dà o èyí ọ̀dà ọdún kan péré bẹ́ẹ̀ bá wà lọ́dún mẹ́rin àjẹpẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà kan máa wá kú tó máa pa wọ́n kọ́hún kan máa wá kọ́ ẹni ò bá rí kú kó lọ wá kú kẹlòmíì lọ kó sẹ́nu tírélà ẹ̀yin rèé ọkọ̀ bọ̀gìnì lẹ́yìn sì ń gùn káàkiri ẹ̀ràn wọn nǹkan kan ṣe gbà tá à ń sọ fún yín ẹ wò bí ẹ má bínú bàbá àròpọ̀ rẹ o ẹ fètò ìránṣẹ́ sí ẹ̀gbọ́n ẹ jẹ́ kó rí i nítorí pé àwọn tí wọ́n ń parọ́ fún un pé kò sí wàhálà ẹ̀gbọ́n máa báṣẹ́ lọ 8 years á pé pérépéré máa ṣiṣẹ́ lọ 8 years á pé pérépéré ẹ jẹ́ kí wọ́n máa tàn yín ṣẹ gbọ́ 8 years ẹ̀gbọ́n á pé kò sí wàhálà máa báṣẹ́ lọ á wà lẹ́yìn ẹ̀ bíi ké àwọn tí wọ́n ń sọ bẹ́ẹ̀ fún yín wọn ò máa fẹ́ràn yín ẹ̀gbọ́n máa dùn second term ẹnu tí mo ní ni mo fi ń sọ fún ọ yìí má dùn second term n ò pé nǹkan kan ò ní sí ọ kò síkú lójú rẹ ó bá jẹ́ mi nìwọ ni àwọn grandchildren mi èyí tó kù ayé mi màá lọ lò ó pẹ̀lú wọn Ọlọ́run ní tí wọn ó ṣe nù ẹ̀gbọ́n tó bá jẹ́ mi lẹ́yìn I am telling you the bitter truth ní tí wọn ó ṣe àwọn ọmọ mi wọn ó lọ lo ọjọ́ tó kù wọn ó lọ lò ó pẹ̀lú wọn tí wọn ó ṣe nù nígbà tí èèyàn bá dórí àléfà 10 pieces of tomato mẹ́wàá péré wọn ó tà ní 2500 ẹ̀yin ṣáà ń bẹ gàrí 1300 gàrí
ṣé agolo kan bàbá lédè mà pé agolo kan lẹ́ra ní 1,300 nítorí gàrí tí ń bẹ ń bẹ wọ́n ní gàrí pẹ́ǹtì kan yẹn ṣé pẹ́ǹtì yẹn bẹ́ẹ̀ yẹn ó túmọ̀ sí kinní bí ike ọ̀dà èwo lẹ́yìn rà ní 1,300 sà ẹ jẹ́ ká gbọ́ ilé ìtẹ̀yìn rà ní 1,300 èmi rò wípé kàkà kéèyàn ó lọ máa mú kí náà ti ń pè é kó lọ máa mú kíní gbọ́ kí lẹ pè é kẹ́ ẹ lọ máa mú national anthem kẹ́ ẹ máa mú gbọ́ ṣe bá àwọn legislature ìsọ̀rọ̀ ẹ̀gbọ́n ẹ bá àwọn legislature sì wọ́n ìsọ̀rọ̀ káwọn náà kán túnú wọn ro ẹ̀yin ẹgbọ́n nǹkan tọmọbìnrin yìí sọ inú mi sì dùn nígbà mo gbọ́ ṣùgbọ́n wọn àjẹ́ ó sọ̀rọ̀ àwọn ẹlẹ́wọ̀n ní bẹ́ẹ̀nbẹ́ small Congo ayé ti dàrú small Congo ní bàbá lédè mọ̀ pé ó rà ní 1,000 ṣé ẹ lè jẹ́ lọ́jọ́ mẹ́ta sà. Also a process where you give other people a chance to speak. And we're celebrating 25 years of independence, 25 years of unbroken democratic system. And for me, this celebration is coming to me with so much mixed feelings, because Nigerians are all watching us. Nigerians are listening to us. Those people we are representing are listening to us. How much of this democracy, unbroken democracy that we are celebrating today, how has it translated to, unbroken food security? How has it transformed? Tani mo kọ ọmọbìnrin ṣọgbà SUV àbí ọgbà ó yẹ ká béèrè tó wáá gbọ́ gba SUV á jẹ́ pé political statement lásán ló ń sọ ṣùgbọ́n ó ti gbìyànjú obìnrin ni. Unbroken security in the nation. How has it transformed into unbroken access to education, access to healthcare? And we're talking about celebration of democracy. The democracy is government of the people, for the people, by the people. And it should actually change the lives of our people. We are representing our people. Our people are hungry back home. For me, to be honest with you, Mr. Speaker, there is nothing to celebrate. Oh, you're saying we should not celebrate we should democracy? be looking at celebrating food security. We should be looking at celebrating access to healthcare. So we should be looking at celebrating. There are a lot of things to celebrate. We know that we have had unbroken. Excuse me, please. I need to be protected. I need to be protected, Mr. Speaker. You are protected, but democracy is what is protecting you. Democracy has given you that place here. Ṣé ẹ rí gbogbo bunch of olè tán kóra wọn jọ? Ṣé ẹ rí ibi tá a bára wa báyìí ní ìsinyìí? Wọ́n á jẹ́ kọ́mọbìnrin yìí wọ́n jẹ́ ó sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, gbogbo ohun tí ọmọbìnrin yìí sọ, ṣé irọ́ wà ń bẹ̀? Ẹ wá gbọ́ nǹkan tí ó jáde nínú fọ́nrán yìí, èmi kọ́ mo sọ ọ́. Gbogbo wọn ló gba SUV bàbá mi lédè màgbọ́ ṣùgbọ́n wọn láwọn mélòó kan ò gbà. I don't know, máa ṣe research lé lórí. Ǹjẹ́ ẹ mọ̀ wípé àwọn ọmọ Yorùbá tí wọ́n fẹ́ pa ń Saudi ní 2019 ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ní bẹlẹ́wọ̀n tí wọn ò dé. Gbogbo kọ wọn mo lè Google ẹ̀ báyìí kẹ́rì. Tinubu ẹ̀gbọ́n ẹ̀ẹ́dẹ̀ ṣe tó yẹ ká ṣe torí Ọlọ́run. Agbára ń bẹ lọ́wọ́ yín ẹ jẹ́ a gbọ́. 1 year Tinubu ẹ wà àṣeyọrí kẹ̀kẹ́ tí ń bẹ ń bẹ. Ẹ̀yin tẹ́ ẹ̀ láìkè ètò yìí èmi kọ́ lẹ̀ ń bá jà. Really happened. This is very important. What happened in the last 1 year? Before, we're growing at 2.91%. That was last year. After, we are now growing at 2.87. So our growth has actually declined by 0.04. Headline inflation was 22.41 last year when Bola Tinubu took office. It is now 33.69. So it has deteriorated by 11.28%. And this food inflation was 24.82. It is now 40.53. It has deteriorated by 15.71%. The exchange rate on May 29 last year was 765 in the power market, 765 naira to $1.
Today it's at 1,520. It has lost, essentially, it has more or less doubled, and it's gone down by 100%. Difference between parallel and official market, official rate. The difference in May 29 last year between the parallel market and the official rate was 295 naira to $1. Today, because the official rate has been adjusted in the last 2 days, it is now, the difference is now 346 naira. So it has actually deteriorated. The price of diesel at this time last year was 840 naira a liter. Today it's 1,200. Don't forget, this diesel price had gone all the way to 1,700. But thanks to Dangote, they've brought it down to 1,200, and it's off by 43%. Petrol at the pump, PMS, was selling at 190, highly subsidized. Today it's 580 in most parts of the country, 617 naira. So the price of petrol has actually increased by 205%. But generally speaking, efforts were commendable, but outcome was average. Now let's go to oil production. We are producing 1.15 million barrels of oil a day. Last year, this time, we are now producing 1.28, which is a marginal increase of about 11%. Federal Allocation Committee was sharing 10.2, total FAC last year was 10.92 trillion. Guess what? Because subsidy removal and reduction, we now are sharing 14.39 trillion. So revenue accrued and revenue shared has increased by 31.78%. The deficit as a percentage of GDP was 4.21% of GDP, and now it's gone to 5.50% of GDP. One, because GDP has reduced, but revenue has increased, but it's a negative variable. Real positive interest rates, it was minus 4.55, and at this time last year, it is now minus 7.21. So it has deteriorated by 2.66%. Total external debt was $42.7 billion. Today, it is $42.5 billion, so it has improved a little bit. External debt per head, every Nigerian was owing $179. Last year, they are now owing only $178 per head. The gross external reserves was $35 billion last year. It has dropped by 7% to $32 billion. The minimum wage as of last year was 30,000 naira per head, per man, per month, and now it's open to a bargain. Next slide. So, economic impact and unintended consequences. This is the big picture. The gross fixed investment, which drives growth, was $154 billion last year. It is now down to $105 billion, down by 31%. The stock market capitalization, positive. It was 30 trillion naira at this time last year. Now it is up to 55 trillion naira, up by 83%. So stock market investors are making money. National savings as a percentage of GDP was 33% by this time last year, is down to 29%. Life expectancy at this time last year was 55.8. It has improved by about 3 months to 56.1. Ships awaiting berth at the ports in Nigeria were 12 at this time last year. They are now up to 15, so it has improved by 25%. And grid collapses were 12 times last year. That means the grid collapsed once every month, but this time it has collapsed only 5 times, so some improvement there. Next. So in general, we have the good, we have the bad, and we have the ugly. What is the good? Tax and other revenues have more than doubled. FAC increased to 14.39 trillion. Dangote refinery and other modular refineries have commenced operations. Forex backlog has been cleared. Credit rating upgraded to B. Outlook, oil production increased to 1.34, and international affairs have actually reduced. What is the bad? Nigeria used to be 32nd largest economy in the world. Today we are now 42. In Africa we're number 1, but now we are down to number 4. Inflation, which was at 24%, is now 33.69%. Our public debt has risen to 97 trillion. What is the ugly? Terrorist attacks continue. Power grid collapse is there. Exit of multinationals, e.g. Procter & Gamble, escalating cost of living, and there's a crisis there. This is food inflation, and you can see it here. It's rising, and driven by post-harvest losses, insecurity challenges, and poor storage. So this is bad news.
So how does it affect you where you're sitting down at home and Ini and Jeffrey? One, at this time last year, you bought a bag of rice for 35,000. Today, you're buying it at 80,000. It has increased by 129%. It actually got up to 95,000. Gary, very, very difficult. Gary was 28,000 a bag at this time last year. It is now 50,000. As a matter of fact, it crossed this and went back. Beans has become a major problem. Beans was 30,000 naira at this time last year. It is now 95,000. It's gone up by 217%. You need beans for protein. A loaf of bread at this time last year was 900 naira. It's now 1,600. And a tuber of yam was 2,000 naira at this time last year. It is now 10,500. And guess what? The big problem is tomatoes. Tomatoes was 40,000 a bag at this time last year. It is now 150,000. Yeah, but Mr. Rwani, we hear there's so many factors. Bẹ́ẹ̀ni sọ̀hún kí lóyìnbó tó o fẹ́ sọ. Ẹ̀yin èèyàn, ìjọ yẹ ká gbájúmọ́. Íjíbítì òun lẹ̀gbọ́n padà sí. Kéèyàn kóyàn lẹ́rú. Kó kírètì orin fún yàn. Bẹ́ẹ̀ bá tiẹ̀ fẹ́ ṣorin, ẹ lè pè mí ni kí n kọ orin fún yín. Tí n bá bó tiẹ̀ jẹ́ pé kẹ́ má fún mi lówó, mo lè kọ orin national anthem kàkà kẹ́ wá padà sí Íjíbítì. Lẹ́yìn ìgbà tẹ́ ẹ ti cross red sea tán. Ìjọ ń bẹ́ẹ̀lẹ̀ ló yẹ ká ẹ bójú tó. Àwítán àwọn kan máa pẹ́ ẹ̀jẹ̀ wèrè wo bó bá wọ ẹ̀jẹ̀ kọ́ má làágùn. Oko etílé mo fẹ́ràn yín bàbá mi Waziri Jinadu. Ṣé dáadáa lẹ jí o? Bàbá mi Waziri Jinadu. Ọmọbìnrin kan ní kí ó ránṣẹ́ sí ọmọbìnrin náà lélẹ́yìí. Ẹ lísìn sí bàbá mi Waziri, ọmọbìnrin yìí fẹ́ oníṣẹ́ pàtàkì tó fẹ́ jẹ́ fún yín. So, Wole Soyinka, I saw your message, your tweet, and it's really painful because, you know, one would expect that you people have some level of, with the level you guys have attained, you should have some level of sympathy. The other day we saw you at Aso Rock, we saw you in Aso Rock, and you were just enjoying your life, like you don't have any problem. With all due respect, sir, you are 89. You are 89. Can you people stop? Can you people stop playing with the future of Nigeria? Can you people stop? Most of your children are abroad. Most of you are abroad. Reno, Mokiri, Atiku, all of you. Your kids are abroad. We in Nigeria, what future are you guys laying down? You are 89. You are 89. 89. Wole Soyinka, you are 89. You people should leave Nigeria alone. Leave the politics alone. Allow Nigerians to breathe. Allow Nigerians to breathe. We are hardworking. We are hardworking. Like, we are hardworking. Everybody knows. Every other country knows that Nigerians are good. Nigerians are strong. But in Nigeria, you try to frustrate Nigerians. And when will it end? How many of us are going to travel out? How many of us are going to run out of Nigeria for you guys to leave? How many of us? Children that were born when? I am over 30 years old, and you guys have still been manipulating this country up till now. I have kids. People are still manipulating. Please, people should leave us alone. Wole Soyinka, leave us alone. Tell your people in APC to leave us alone. Since I graduated over 14 years ago, I have never worked. I have been doing business on my own. Never have I felt so suffocated. Never have I felt so suffocated doing business. You buy fuel at what cost?
There is no light. You buy fuel to even charge your phone to be able to do online business. Over 70% of your profit is gone. And then there is still a lot of uncertainty. Please, you should leave us alone. You should leave us alone. Tinubu, Wole Soyinka, everybody in government, you should leave us alone. ṣé ẹ kún tí ń sun bàbá mi Waziri ọmọbìnrin tó ní jíṣẹ́ fún yín nù èsì wo lẹ fẹ́ fún ẹ wo bí ẹ̀yin èèyàn èyí tó jẹ́ ọkùnrin kan ń bẹ tí wọ́n ń pè ní Ikúmùyíwá wọ́n wá kọ̀ tiẹ̀ sí Kúmùyí. ẹgbẹ̀lẹ́gbẹ̀ branch ló ní chọ́ọ̀chì ńgbà táwa ń dàgbà bàbá yìí náà pẹ̀lú àwọn tó sọ pé àpótí èṣù òun ni tẹlifíṣàn jẹ́ ìyá tó bí ìyá mi gbà náà lọ́hùn á ní tẹlifíṣàn dúdú kan kọ̀ ju báyìí àfìgbà tí màmá fọ́ àpótí yìí dànù gbogbo ìgbà tí mo bá ti rántí. Exactly, Baba Waziri Jinadu. The best way to go on Nigeria is devolution of power. Scrap this stupid gbemi document that called constitution. We know the solution, but because of the egocentrics and the self-centered of all these green chamber and red chambers, and that is why that lady is talking the other time. They don't want her to talk. But Bola Ahmed Tinubu, the executive order you sign, táwọn people there sáré pass bill yẹn gbìgbìgbìgbìgbì ẹgbẹ́ kìíní yẹn padà. Tẹ́lòmíì bá padà wá láti ṣe president, wọ́n lè reverse yẹn. In tó yẹ ká ṣe ni devolution of power. Kó ní kálukú ó padà lọ lo resources yẹn. Ẹ wo fídíò tí mo play lẹ́ẹ̀kan yẹn, ẹ wo bìtìbìtì gold tán jí kúrò láfíríkà. Ilé ìtẹ́ ṣe yìí Bọ́lá Ahmed Tinubu ó paint ẹ black, ó paint Yorùbá black, ó lọ gbé colonizers orin, ó lọ gbé wá. What that got to do with people that is hungry on the street? Àwọn tán gbọ́mọ ẹ̀, àwọn tí ò sí iná, tí ò sí, business is collapsing, business is living day by day. Àwọn èèyàn ń kú, wọ́n ń gbé wọn each day ní Nàìjíríà. What that got to do with them? Títorí pé ẹ ti wà ní Aso Rock, ọba kan máa jẹ tí ò ní mọ Joseph ní Nàìjíríà. Ẹ lè sọ pé tó bá ṣe ìpè kò sí kan ó dáa. Ẹnìkan ń bẹ tán ń pè lábíọ́lá Mashood Káṣímáwo, Concord airline, Concord paper, Concord radio, Concord kìnìkan, èwo la gbọ́ ń bẹ̀. Wo bí sà, egun tó bá kọ́kọ́ jó máa padà wòran gbẹ̀yìn ni. Ẹni tó bá kọ́kọ́ kọ́lé, ilé àtijọ́ ló kọ́. Bẹ́ẹ̀ ni sà, àwọn tẹ́ ẹ kó yíra ká ọ̀tá ni wọ́n. Mo kí yín bàbá mi Waziri, ojú òní tì yín. Scaregold, mo kí yín. Wole Soyinka is not in the government, but èsì tó ń sọ̀rọ̀ sáwọn youth òun ni ọmọbìnrin yẹn tó ń sọ̀rọ̀ lé lórí. Ó lóun ti graduate, iṣẹ́ ara ẹ̀ lóòótọ́ Nigerian youth ń gbìyànjú. Ṣé wọn ò gbìyànjú tán lọ ṣe ẹ́nsà? Ṣé wọ́n pa wọ́n ni? Àbẹ́ẹ̀mọ̀. Káwọn arúgbó wọn kan kú wò. Irú Wole Soyinka tó yẹ kó máa ṣe sà. Constitution yẹn òun náà mọ̀, ṣe bó pẹ̀lú àwọn ará Nàdẹ́kò. Abẹ́ ti gbàgbé wípé Bọ́lá Ahmed Tinubu gan pẹ̀lú àwọn tí kò gbàgbọ́ nínú one nation. Ìtàn lọ gbé wá going back to Egypt yìí problem sí wa lọ́rùn ni. Bí ìgbà téèyàn padà sínú èpè èyí tí àwọn bàbá ńlá wa tán kó lẹ́rú tán ti gbé wa ṣẹ́ òun lórí lójú tèmi. Opinion mi leléyìí o. Bẹ́yìn ò bá wá gbà yẹn gbọ́,
ẹ jẹ́ kí n wá sọ nǹkan kan fún yín sà. Mo ní fọ́nrán kan síbí báyìí, bóyá ìyẹn á tún fún yín ní òye nǹkan tí ibi tèmi kọ̀rọ̀ sí. Ọkùnrin kan wọ́n ń pè é Páítọ̀ ni. Òun ló ní ká máa fọ́ tẹlifíṣàn lọ́jọ́sí. Ṣùgbọ́n tẹlifíṣàn yẹn ló ti ń ṣe wàásù tó ti ń ṣe gbogbo ẹ̀ ní ìsìn. Òun náà ti jápa. Ẹ ti gbọ́? Ẹ gbọ́ látẹnu ẹ̀ náà, ó ti yá dànù. Well, I'm from Nigeria, but I'm based in London, United Kingdom now. We belong to the Deeper Life Bible Church. And the Bible Church started 1973 with 15 people, but now in Nigeria we're about 1 million in membership. And then we're in about 60 countries all over the world. And then we have the church also in the UK. We have about 40 branches in the UK, and we're growing very much. And learned about Sunday Adelaja for a long time, because according to his testimony, you have all heard that I got converted actually under my ministry. And in the first 6 months of his Christian life, he was in the Deeper Life Bible Church before he traveled over here to the USSR at that time to study. And then he now came to the Ukraine to begin this great work of God. Well, I'm from Nigeria, but I'm based in London, United Kingdom now. We belong to the Deeper Life Bible Church. Kúmùì Pastor Deeper Life ni. Tí ẹ bá wo Nàìjíríà, ẹ jẹ́ n fún yín ní analysis kan. Ní UK, the same thing. Àwọn South Africa, wọ́n pè kinní kan ní Shoprite. Ẹ máa kà á. Wọ́n pè kinní kan ní MTN. Wọ́n pè kan ní kí tún nù o. Wọ́n tún ní kinní kan bẹ̀rẹ̀. Wọ́n pè kan ní DSTV. South Africa ni. Nígbà kan, àwọn ìjọba Nàìjíríà wọ́n sanction DSTV. Wọ́n ní ká lọ mú 30 billion wá. Wọ́n láwọn ó san. Wọ́n wá fi 50 naira. Wọ́n fi kún owó tí wọ́n ń charge ọmọ Yorùbá. Ọmọ Nàìjíríà gbogbo. Ẹ wo 50 naira lọ́nà 2, 4, 5, 6 million or 10 million. Ẹ má tí lọ sí 200 million tá a jẹ́ o. Ẹ kàn gbé sí 100 million. Èló ló jẹ́? Lóṣù mẹ́ta ṣé owó wọn ò ti pé? Ẹ wá béèrè yìí pé kí làwọn Nàìjíríà, iṣẹ́ wo náà ní sí South Africa? Deeper Life ẹni tó jápa yìí ń bẹ̀m̀bẹ̀. Wọ́n ti ń pe iná fáyà iná. Ṣé ẹ wo fọ́nrán kan tí ń lọ lórí ẹ̀rọ bọ̀dá mi kan Yorùbá Gidi? Olúkọ̀yà, ẹ gbọ́ òbítíbitì tí ń lọ lọ́wọ́. Àṣírí tí ń bẹ̀m̀bẹ̀, ẹni tí ń bọ́ Olúkọ̀yà ṣiṣẹ́, wọ́n tì í mọ́lé fódìdí ṣé ọdún 9 kọ́. Wọ́n bẹ́ẹ̀ tì kò gbọ́. Ìránṣẹ́ Ọlọ́run tí ń gbé Bíbélì kiri, Bíbélì tí ń wà á mọ́yà kiri gẹ́gẹ́ bí Emefiole. Ó gbé Bíbélì mọ́yà. Emefiole ó sì ti báyé Nàìjíríà jẹ́. Ó sì gbé Bíbélì ńgbà tí ń lọ kóòtù. Èèyàn bá gbé Bíbélì dání tó bá ń sọ̀rọ̀ àbó oníkọ́là, ìyẹn ò ní ń gbà ó gbọ́. Bí mo ti jẹ́ wòlíì tó, bẹ́ẹ̀ tó bá gbé Bíbélì torí pé òun fẹ́ bá mi sọ̀rọ̀ kí a máa fi Bíbélì sọ̀rọ̀, ó rò pé ohun tó gbé dání máa dẹ́rù bà mí kọ́. Kúmùì tó ní ká lọ máa fọ́ tẹlifíṣàn òun lọ jápa òun. Nígbà tí Buhari ń bẹ̀m̀bẹ̀, ó lọ ọ̀dọ̀ Buhari kò bá sòótọ́ ọ̀rọ̀. Ọwọ́ ajápa, ó fi sísítà tí ń sunkún, ó filẹ̀ sínú ìdààmú. Mo mẹni tí ń bẹ ń Deeper Life tí ò níyàwó dọ̀la, tí ò lọ́kọ, ó ti wọ menopause pẹ̀lú ẹ̀kọ́ orí burúkú tẹ́ ẹ fi dà wọ́n lórí rú. Ọjà pa wọ́n sì níyàwó tiẹ̀. Àwọn kan bẹ̀ bí n bá parọ́ ẹja mi. N ò tako kìrìsìtẹ́nì ni mí. Ṣùgbọ́n religion
àti empire yín lẹ́ ń build, ẹ ò build kingdom. Empire yín lẹ́ ń build. Àwíjẹ ẹnìkan ní àìmọye àwọn tó ń ṣiṣẹ́ nu ministry yẹn ni ẹ má wọn sọ bẹ́ẹ̀, àwọn tó ń ṣiṣẹ́ gan pé ẹgbẹ́nu burúkú sọ̀hún. Àwọn DSTV tán wá láti South Africa, chọ́ọ̀chì mélòó ni South Africa wá kọ́ síbí? Redeem lọ bí àpáàrà. Àwọn kan tí wọ́n tún ń pera wọn ní ṣé kinní kan, oríṣiríṣi àwọn nǹkan rádaràda yánmányànmá, ẹ wá ti sọ gbogbo ẹ̀ dọ̀ràn. Báwọn àwọn olùṣọ́ àgùntàn ọba kan ńlá rèé dọ̀bálẹ̀ wá forí adé ìfi ń kúnlẹ̀ níwájú kí náà ń pò ó kọ Ìdàpọ̀ Abíọ́dún. Ó wá jáde, mo ní fọ́nrán ọ̀hún, ó wá níta ló ń kí òun ta ló ń bá dọ̀bálẹ̀ fún nígbà tó sọ pé wọ́n á kọ́ health center. Ṣé health center wá jẹ́ nǹkan ń bẹ ìjọba kó tó kọ́ ẹ̀ẹ̀mẹ̀tọ́ yín? Olóbùkún tí ń bẹ lọ́sùn wọ́n ṣe kinní kan tá ń pè ní flyover, wọ́n lọ ń celebrate ẹ̀, wọ́n lọ ń jó. Àbórí yín ti dàrú. Ẹ̀tọ́ aráàlú òun láyé sọ pé ká ẹ máa send fídíò káwọn èèyàn lè mọ̀ pé òun nílò láti bẹ ìjọba kó tó create health center or clinic. Wọn ò nílò láti bẹ̀ yín kẹ́ tó ṣe ntẹ́ lọ ṣe ẹ̀yin lẹ sọ pé ẹ fẹ́ lọ ṣe. Wọn ò nílò àti sọ kó ẹ nílò àti wá kẹ́ ẹ fẹ́ síbì kan kẹ́ ẹ sì máa sọ pé ẹ wo Tinubu òun lọ sí ọ̀fẹ́ síbí, ẹ nílò ẹ̀. Olè, iṣẹ́ olè ni. Ẹ sì fẹ́ sí nǹkan ẹ ṣe òpónà kan, ẹ máa lọ máa gé kinní. Owó tí wọ́n fi gé kinní yẹn tẹ́ bá wò nínú bọ́jẹ̀tì ó tó nǹkan tó fi ń kọ́ community health care. Wá lọ wọ odindi ọba ó ní bí òun bá tiẹ̀ dọ̀bálẹ̀ fún kọ́ mi tiẹ̀ mọ ibi tí fídíò náà wà. Ẹranko játijàti ẹnu burúkú lẹ́nu kinní. Odindi ọba kọ́ máa sọ nǹkan burúkú lẹ́nu. Ó yẹ kán gbé ẹ ṣépè ní kó kú kílẹ̀ ò tó mọ́. Ẹranko játijàti ẹ wá sórí adé ẹ wá sí àmọ̀ ṣá o. Ta ló fi ń jọba òun gan pàápàá? Èmi mo tiẹ̀ ń para mi lára. Ta ló fi ń jọba? Ta ló fi ń jọba òun gan pàápàá? Ó wá gbé microphone, ẹ wá ń sọ̀sọkúsọ, ọ̀rọ̀ burúkú wá ń jáde lẹ́nu ẹ̀. Àwọn ọba rérégèrè ti bọba jẹ́. Ẹ wo àwọn ọba gidi tó jẹ́ pé kábíyèsí ká máa ò gbúdọ̀ fọba wọ́ba, á lu ọba kan pa ni. Á lu ọba kan pa fún kejì ni o. A ò gbúdọ̀ fọba wọ́ba. Ó wá ní wọ́n sẹ́ǹdì kinní kan fọ́nrán kan, ó fẹ́ máa wá dìfẹ́ǹdì ara ẹ̀ lórí kinní. Wọ́n wá níta ló ń dọ̀bálẹ̀ fún òun ṣe òun tó bá jẹ́ pé òun kúkú kúnlẹ̀ àbí tóun bá kúkú lè dọ̀bálẹ̀ fún kọ́. Ṣé ọ̀rọ̀ nu ẹ máa gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Àwọn ẹranko dédé, àwọn ẹranko dédé. Wọ́n dẹ̀ pera rẹ lọ́ba báyìí. Kúmú yìí jápa. Ẹ̀gbọ́n mi, mo ti lọ program, mo fẹ́ràn wọn dáadáa o, mo fẹ́ràn wọn. Kí lorúkọ Daystar, Sam Adéyẹmí, torí tíṣì nẹ̀ ó tíṣì leadership àti entrepreneurship. Mo ń lọ fún àwọn program kan lọ́dọ̀ ẹ̀ngbà náà. Ẹ̀gbọ́n mi ń bẹ l'Amẹ́ríkà bí ó ti jápa. Ó ti jápa ń bẹ ń bí. Olúkọ̀yà tó ní FMFMFF àbí FF àbí kí náà ń pè é. Ẹ gbọ́ àṣírí burúkú tí ń lọ ń pa ẹ̀ lọ́wọ́. Ẹ wo bí wòlíì ni ọ́, pásítọ̀ ni wọ́n tó ń wò mí. Priest ni ọ́, àáfàá sì ni ọ́ pẹ̀lú. Abọrẹ̀ ni ọ́. Ọ nílò àti gbé ẹlẹ́dàá rẹ lọ sí abẹ́ àwọn yahoo pásítọ̀. Ó ti yẹ kó yé ọ. Bàbá wa Adébóyè gan sọ ńjọ́ kan, ó ní ẹni tí ò bá sàn dá mẹ́wàá, ó ní ẹ lọ sọ fún wọn pé wọ́n lọ sọ́run àpáàdì. Níbi ní bẹ́ẹ̀nù Bíbélì. Ẹ̀kọ́ burúkú, ẹ̀kọ́ àpò wa olè.com. Ẹ Google ẹ̀. Káì. Ẹ̀yin lẹ bàálù ọ̀hún jẹ́. Ẹ̀yin lẹ́nu ọ̀rọ̀. Tọ́ba àwọn ọba tọ́lọ́hun ò fi jọba tó ń pera wọn lọ́ba wọn pẹ̀lú. Àwọn páìtọ̀ tọ́lọ́hun ò fi ṣe páìtọ̀ wọn pẹ̀lú. Ó bà mí nú jẹ́ o.
ó bà mí nú jẹ́ ẹ gbọ́rọ̀ lẹ́nu ọba ọ̀hún kẹ́ ẹ mọ̀ pé bàbá àròpọ̀ rẹ̀ ẹ kì í sì í ṣe ẹ kì í sì í sọ̀rọ̀ sọ́ba o ìtọ́ ṣe dùn mí pọ̀ ó dùn mí ìtọ́ba ọ̀hún ṣe ó dùn mí pọ̀ ẹ pé kí ló ṣe ẹ gbọ́ ní ìsìn ẹ gbọ́ ohun tó ṣe ní ìsìn káàbà ó mọ̀ pé òun bá lè tó òun bá tiẹ̀ lè torí health center it is your right. wọ́n lè kí wa so àwọn bá táwa ń bẹ̀ àwọn contemplate pé ẹ̀jẹ̀ ká lọ kí ọ̀gá wa o àwọn tó wá ní kí ọ̀nà ń dojú sọ wá báyìí já àdèjókòó ojú 2 minutes lọ bẹ́ẹ̀ ni pé gómìnà mọ̀kọ́ tá à ń sọ ni ló bá ní kí ó di wọn kó pè mí ṣùgbọ́n lọ bá wọn ní kábíyèsí àwọn fẹ́ fún mi ní ìròyìn ayọ̀ kẹ́ ọ́ ní ìrọ́pẹ́yọ̀ wọ́n ní ọmọ àbẹ̀rẹ̀ express road yìí the next 3 weeks. wọ́n ní kábíyèsí ká fún wọn ní 6 months àwọn máa parí general hospital ní ìdílé láti jọ sọ̀rọ̀ ní máa dọ̀bálẹ̀ máa yíra lẹ́lẹ́ ní because àti dé Abẹ́òkúta problem ni fún wa àti dé Èkó problem ni fún wa ọlọ́gbọ́ Ọlọ́run sí ìkọ̀ tó ṣòro ṣe fún Ọlọ́run ìgbà tí màá wọ́n ní mọ́tò ní àná ẹ̀ níjẹ́ inú oṣù náà bí ìmọ̀ pàtó gbé mi délé ìdùnnú ayọ̀ ní ìdùnnú ayọ̀ kò pẹ́ wọ́n bá sẹ́ẹ̀dì kiri kan ọmọ ní mo dọ̀bálẹ̀ fún gọ́ọ̀nà. Ta ló yẹ kó dọ̀bálẹ̀ fún gọ́ọ̀nà? máa bọ́ sí bíbí máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ nítorí ọ̀pọ̀ ló ti sọ fún apá wọn fẹ́ ṣe tọ́hàn rí ṣe ẹni wá ní kábíyèsí ìmọ̀ ojú bẹ̀rẹ̀ pé. ọ̀lẹ́nu ẹ lọ jókòó wọn kì í bá àgbàlagbà ṣùgbọ́n àgbà tí yẹn ti fi wọ́lẹ̀ gbàràdàràdà ìwà ló ń kúnlẹ̀ níwájú he got just 4 or 8 years in the throne but ìwọ life throne ló máa wà ń bẹ̀ táwọn bá ṣe ẹ kóra yín jọ ẹ ṣera yín lọ́kàn gẹ́gẹ́ bí ọba ẹ sọ̀rọ̀ ẹ dúró dìtì gbangba tá à ń jà fún yín iná ẹ jà fúnra nítorí ọjà fúnra ẹ̀rọ ẹ̀ lè tẹ́ ìtàlẹ́ ìbá dẹ̀bálẹ̀ fún gómìnà tí n bá dẹ̀bálẹ̀ fún torí pé kí ni ó lè lẹ bá débẹ̀ ọ̀fun ó lè kì í ṣe torí ọ̀nà tàbí kí ni tó fẹ́ ṣe nítorí pé wọ́n ti mọ̀ pé ẹ máa wá kúbẹ́kúbẹ́ that is the problem and the problem of that country n tó mú kẹ́yìn ọba dìdàkudà kò ń ṣe nǹkan méjì kíní ni. I dare to tell this nation today that this is the problem. This constitution can never give us progress. This constitution can never give us peace. This constitution can never give us unity. And unfortunately, most of us in this National Assembly, we don't have the spine. And unfortunately, most of us in this National Assembly, we don't have the spine to face what we need to give this republic to have peace and progress. What do I mean? This constitution has 68 items. 68 on the exclusive list. ìbà wọn oníláwàní ọlọ́run orímọládé ọlọ́run adéọlá ọ̀nà wà mímọ́. eléjì èjìyàn ló lá fi sáwù ẹwà lórí òkè gbò ẹ̀rí adéọlá ọ̀nà wà mímọ́ ní kò.
ẹ̀yà àpótí ẹ̀rí Nazareth in the building. Eléjì ìjìyà ló ná fi sáwù ẹ̀wà. Ẹ̀rí adé ọ̀la ọ̀nà wa mímọ́ nínú ẹ̀yà. Yorùbá nation ti sọ fún mi lẹ́ẹ̀kan sí. Sing Yorùbá nation ti ẹ̀rù iná nàka. Èdùmàrè lọ́ba o. Ọ̀rúnmìlà ló jíṣẹ́ náà. Odùduwà jagun ṣẹ́gun. Yorùbá nation ti yé. Ìyanu àwa lọ́la òmìnira lẹ̀. Àpàdà àti donílé. Àwa lọ́la òmìnira lẹ̀. Àpàdà àti donílé. Àwọn ọmọ Yorùbá dòde dé. Ògo adúláwọ̀ àwa náà kọ́ lọ́hùn ní òmìnira Yorùbá dòde ló jẹ́ ní ọwọ́ ayé kan kò gbọ́dọ̀ tó. Ẹyẹ àṣà kan kò má gbọ́dọ̀ gbé. Ọwọ́ ayé kan kò nílé tó. Ẹyẹ àṣà kan kò má gbọ́dọ̀ gbé. Alànà Oòduà bàbá Akíntóyè. Òmìnira Oòduà Yèyé Onítìrí Abíọ́lá. Ìmọ́lẹ̀ Oòduà Ìgbòho Sunday. Ògo adúláwọ̀ Ọ̀jájá Ògúnwùsì-Kádé ó pẹ́ lórí bàbá. Àkọlé ọlọ́wọ́ ẹ̀rí. Ẹyẹ àṣà kan kò má gbọ́dọ̀ gbé. Ayé ẹ máa pe olóyè lọ́mọkọ́mọ o. Májàsọ́lá kọjá ẹni tán fi wégi o. Ayé ẹ máa pe Sunday lọ́mọkọ́mọ o. Májàsọ́lá kọjá ẹni tán fi wégi o. Torí òdodo ìwà mímọ́ là ṣe fi ràn ẹ gbọ́. Àwọn tó bá yẹ ló máa bá bàbá rìn pẹ̀lú aṣọ funfun. Torí òdodo ìwà mímọ́ là ṣe fi ràn ẹ gbọ́. Àwọn tó bá yẹ ló máa bá bàbá rìn pẹ̀lú aṣọ funfun. Bàbá ń ṣiṣẹ́ àrà lórílẹ̀‐èdè Yorùbá wa. Ọlọ́run ń bẹ bí ìtàtijọ́ ẹ jẹ́ ká sin bàbá. Bàbá ń ṣiṣẹ́ àmì lórílẹ̀‐èdè Yorùbá wa o. Ọlọ́run ń bẹ bí ìtàtijọ́ ṣe lè jẹ́ ká sin bàbá. Ọlọ́run ò ní ká dáre kàbí ká dẹ́bi. Má lànà rántí rẹ̀ tàrẹ́ ní làǹgọ́. Má lànà rántí rẹ̀ tàrẹ́ ní làǹgọ́. Iṣẹ́ wà fúnlẹ̀ wá. Forílẹ̀-èdè wa. Kàgbéga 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 balẹ̀rí. Ìgbàgbọ́ wa ni pé bá ṣe bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká jọlá. Àmísí Ògo Adúláwọ̀ Odùduwà nation ìṣeyàwó lọ́wọ́ ẹ má ṣe jẹ́ kó bàjẹ́. Àgbẹ̀kọ̀yà Afẹ́nifẹ́re ẹ̀yin OPC ẹ má ṣe jẹ́ kó dàrú. Ẹ̀yin lẹ́kọ́ bẹ̀rẹ̀ ẹ̀yin lẹ́kọ́ gbé. Àgbà kí wa lọ́jà kórí ọmọ tuntun bàjẹ́. Ẹ̀yin lẹ́kọ́ bẹ̀rẹ̀ ẹ̀yin lẹ́kọ́ gbé o. Àgbà kí wa lọ́jà kórí ọmọ tuntun dàrú. Ẹni wo dídùn ìfọ̀n àọ̀rà kọjá ẹ̀kún.
àgbà tí yóò bínú tán ṣe òun lọ́mọ nǹkan fún ẹni wo dídùn ìfọ̀n àwọn ọ̀rá kọjá egun o àgbà tí yóò bínú ṣe bóun lọ́mọ nǹkan fún lẹ́sìn ara ẹ̀ wá wo iṣẹ́ ìyanu àtọ́lá Olúwa lórílẹ̀‐èdè Yorùbá tiwa ara ẹ̀ wá wo iṣẹ́ ìyanu àtọ́lá Olúwa lórílẹ̀‐èdè Yorùbá tiwa àsùnkù jẹ́ ká tójú oòrùn oríkù alànà kọjá ògbé wáyọ̀ bíi ti ebèrú mẹ́ta àwẹ̀dù wàgbáyé kò jẹ́ kó gbé wá lọ ìfẹ́ rẹ̀ lọ́kàn wá kan láṣìírí ìgbàlá ìjìjà ara ń sán afẹ́fẹ́ tó fẹ́ orúkọ rẹ̀ lọ́kàn rẹ̀ òun ló mú wa ṣẹ́gun ìjìjà ara ń sán afẹ́fẹ́ tó fẹ́ ọlá Elédùmarè òun ló mú wa ṣẹ́gun mísìn ara ẹ̀ wá wò iṣẹ́ ìyanu àtọ́lá Olúwa lórílẹ̀‐èdè Yorùbá wa.